bẹ́ẹ̀ ló ṣe rí lẹ́kọ̀ọ́ lánà gómìnà tó wà bẹ́ẹ̀ ó lóun fẹ́ lọ sí ìbàkan àbí ẹgbẹ́ lóun ò fẹ́ bẹ́ẹ̀ kí ló ṣe wọ́n fi bò wọ́n fi bó ṣe rí lẹ́kọ̀ọ́ lánà ló máa rí lọ́sùn lónìí ló ṣe rí lọ́sùn lónìí o. Kò sí bí ọjọ́ ṣe sórí tí náà kí o ṣe o. Kò lè wá kọta búrò yín sí kẹ́ ní kò rí bẹ́ẹ̀.